Edo ya wabedene o wabedene. Itwe do the ro wa ke do the risi. Awe baba awe ye awe toniku. Wa ya bedene o wabo we wabavan wabota. Da de be na ga kai be won wa ye. De wa ma de o de ma egbe na wa ya. Etan ni re e Nigeria wano ye berebo wabokia o akoyo etusa TV ope no resi obokia etan ni re Nigeria neke wabe tuta etima ni ribada etima ni reko ekebe ni mere webo no ke wabe de ne wabokia o wagima agwa o ihoni gu agwa da doge agwa okun wagi amoku na tiebu gbagbe o kanka mi agi masevane na awe na osobone o ogi ari ru mugiosa na ya sunwe o na yen no sa ne ra o sa no mo sa no ri no ho an we se de na no ri ni ma we se wo do anu ge agbon ma e ya mo se o ni ibe se an fi be webo no ka o eje mu e bi amere eje popo wa we ma na edo uvenyu e ya kakasa ge ma ni ma ma ebi no ma ye ma o ma ya we bi na ya dollar gbon yi tu yo wo salobua shegbe ma de na ebi na we ke be de ya fe eni Jesus Christ is awe isa o isa e bo e de bu no ye re bo ze ya bo ko ya ye gbe na ya ye mi ya ma o ma o ni malade ya ma la lu me ki da la se eni edo na gbabe oda ogun ha where is eno gbaro eni edo no eni edo he we na we ha ma gwala yi we na ha no ko ya ta eni edo ma yi ogbon odugun ha where is eno gbaro e ma ya wo yo de mana gbon na ma de fi odun we ka gbon e we go yo o awe ge yo awe mu yo to no kan won oruwo de du yan gbon du ka gbon obe ma do wa we fi ewere David ma we yan se obe ma wa bo kan o asoba igbe o izaba izaba eni na o eni edo no izaba andra mato abokan o ye ha agbon yi izaba ba yaka izaba odu ga ni wa han iri aila izaba the dog matter me mind na yaka izaba the other na yaka we no we gbon yo o izaba ba yaka we do yaka eni na pe ni no be do wa e ma do won ba e baba na eni na e don wa no so ni wa ni mu kina do re we o edo mission road abi forestry road o you know o pe ni na o ma we ni bo na we do ya so ki ado e don de abira wana we do wata izeba wagayo de du weja yo gba bo ye ha gbon yi okan o goyi owo okan o goyi eba okan o goyi ha goyi okan o goyi go izeba do no mi na ya ka we don gbon re izeba ye ha ba gbon yi ni mezebo o ye no pogi edoka wa don easy bi izeba ye izeba oni mezebo I de bawen way number 1 okay aga o andra mato gbe etiosa TV ogbe Humphrey Gbinosa ogbe yan ha wa gbe wa we so na de bawen wa de gbe na apobo ni yan ha lo yama izeba o pe ni no ma na ya ka o jo ma ro no na ya ka ita bawen ni wa ni ro wa ison ereba izeba wa ya ka wa gbon re na daga me ma na ya ka o izoduwa
oko iye nagbon yi izoduwa ukabozi yan uyo denuwe ya iyo gbabo Matida abokan o Matida ẹ̀mẹ̀rún wà dà wà màmá yìí hẹ̀rẹ̀ rẹ̀ dẹ́ ìwé sọ náà rí ẹ̀ náà ìzódùwà iye nàgbọ̀n ìjìdè náà gbàwọ̀ ìzódùwà bá yà ká ìrìnà yà ká ọ̀ ẹ̀wẹ̀ àádìí àgbọ̀n àgàhì wí ni àgbẹ̀ ni àmú àgàhì sàgbọ̀n ẹ̀dùnzó dẹ̀nà àlà òdì ìwìnà òdẹ̀fẹ̀ èso náà bẹ̀ zẹ̀ òdù ọ̀wùwà òwà ni ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ náà sẹ̀ ẹ̀yọ ọ̀nà òwà òdì yẹn náà ẹ̀gbọ̀n wọn náà ni wẹ́ẹ́ yà yí àgẹ́lẹ́ àgbọ̀n ẹ̀bí náà bí àwọn yà tì ní náà àkà o èmi náà yà ẹ̀ka ọdún ọ̀gbá ìzódùwà òkó ìzódùwà dẹnu wẹ́ẹ́ yà yí ọgbà bọ́ òkó yẹn náà yẹ amáyà mọ̀ wùyọ̀ yẹn máa rí ẹ̀ náà wàá mú wùyọ̀ náà kéde kàtà sẹ̀ ẹ̀hún fún ìgbìlọ́sà wà ìhà náà kàtà bá àmùgbàlú wù náà mú yọ wù náà mùsùlùmí náà rẹ̀ rí ẹni ayé ẹ̀ wà náà kàtà ìzódùwà ọ̀kẹ́ ògóyè owó kóyè bá kóyè ha kóyè náà kóyè gọ́ọ̀. Ìzódùwà bẹ́ẹ̀ni bàbá yà tá bàbá dọ́kọ̀ àkàwọ̀ mẹ́zẹ̀wọ̀ dúkọ̀ gínà mẹ́zẹ̀wọ̀ ìzódùwà ìzí òdì wúwi ìzẹ́ òdáwà ìzẹ́ òdáwà ẹ̀ẹ́dọ̀yà kà ìzẹ́ ìdáǹzẹ̀ òdẹ́ ọ̀wùwà ọ̀rẹ́rẹ́ gbé àdìpẹ́ bọ̀lóge yọ́ọ́ ọgbà ọ̀rẹ́ rí ẹ́ àìdèbàmẹ́yìn Etiosa TV ọ̀gbà andá àmàtò ọ̀gbà wọ́n fi ìgbìlọ́sà ọ̀gbà Matida ọ̀gbà ẹ̀yìn dẹ́yìn wà àìdèbàmẹ́yìn ọ̀pọ̀pọ̀ ní ẹ̀yìn náà ọ̀mà òdè fi ọ́ àpòmọ́sà ló wà ìzẹ́ òdùwà ìríwà yà bẹ̀ ìzẹ́ òdùwà ìṣẹ́ Oduwa maaze o ise odefi maaze o ise oku oku ko iye ni awa gbon yi ise oku ko eni ore ni wọn ene de na wakin iye ise oku báyìí yá ká àràdì agbọ̀n òkun ọ̀nìyàn ẹ̀zẹ̀nàró òdáwọ̀ sàdó òbúà nùdàzì òdò ní ẹ̀yà láàrin agbọ̀n wàá rí òdòkun ní abèélà wàá mi ẹwẹ ẹ̀dẹ́ àmúnẹ̀ ní ohun ẹ̀ ọ̀kẹ́ dùn àìsẹ̀pẹ́ àìdẹ́rẹ̀ ọ̀nì ohun ẹ̀dọ́kun òkun ọ̀nìyàn ẹ̀kẹ́nà rèé wàhálà gbọ́nà fò òkun. Eni na ọrẹ mama wẹ ọdọ ni ema na zehi ana zuwa ana zechi ana zeri ya na anyi agbọn ize okun ọ ni ma agbẹrẹ agbọn owó ọdọ ni ma na zẹ iye na agbọn yìí lè gbàbọ ize okun ọkẹ àwọn ògóyè wo ọkẹ àwọn ògóyè bá goyin ha goyin nẹ goyin sẹ goyin gọọ zẹ òkun òpéni náà o ìyába ìmọ̀ iye bọ́ bàbá ọ̀ẹ́ nkpogi ha mi iye bọ́ bàkọ́wọ́ rẹ̀ izi rí òkè òní ìzẹ́bẹ̀ òkun ayaka ebe ekun ba eroku aideba nkpogi ameze aideba wọ́n fún ìgbìnọ́sà ògbẹ́ Etiosa ògbẹ́ ẹ̀ndí àmọ́tò ògbẹ́ Osunde ògbẹ́ abókíyàn Osunde abókíyàn Matida ògbẹ́
Hey, yeah, how what the baby obey. So you do what? Obey. Oh, obokan. Yeah, never the baby. Owo eva. Owo eva eha. Ene ise. Yeah, no. Yeah, the baby. Oboni ya kekere. Zewoku. Edo mama zewoku maki adiago. Eya. Oko. O te bien gbe. Obede o. Izegbuwa. Oko. Edi wa ero wa ere wa je gba kesugi o. Na wa ti ebo bagbe. Izegbuwa. Oko men. Báyìí ìyá kà á iye nagbọn yìí ìzégbùwà àádì agbọn ọ̀nà nzẹ ẹ̀rì ọ̀nà nọ òde ègbùwù gan àyà zẹ àmì ìwà sọdọ̀ ǹzẹ̀ gbé owó òṣè ìwà sọdọ̀ ǹzẹ̀ gbé ọ̀rẹ́ fè ìwà sọdọ̀ ǹzẹ̀ gbé tí ìwà sọdọ̀ ǹzẹ̀ gbé igo èyí mà nọkọ náà wẹ̀ yà ǹzẹ̀ gbùwà. Egbe ni aze wà náà. Yé nagbọn yìí dènà ìgbàwọ́. Ìzẹ́gbùwà. Òpè ní náà ọ̀kẹ́ ní ẹgbẹ́kọ́. Ìzẹ́gbùwà ọ̀kẹ́ àgóyè owó, ọ̀kẹ́ àgóyè ńlá, ọ̀kẹ́ àgóyè ha, góyè náà, góyè sẹ́, góyè gọ́ọ̀. Izegbuwa ụwa dị efe ya nukpoge na emewa igbo yi nukpoge na izi egbi uwi a ize egbe ụwa ize egbe ụwa na gbere sukuri na waze izegbuwa zegbu denozugbu izegbe ụwa Aidebawe ize egbe ụwa Aidebawe Adramato ọgbẹ Matilda ọgbẹ Etiosa ọgbẹ Osunde ọgbẹ Osagioduwa ọgbẹ Igbinosa ọgbẹ Abusoma ọgbẹ Obokan o Abusoma kúyọ òpópó nílé dóó ìṣẹ́gun ayé yóò. Obede o ọ̀nà ayé tàbí náà kọ́ ayé owó wìí ẹ̀ ìzẹ́yẹ̀ ṣe òkó rẹ̀ ìzẹ́yẹ̀ ṣe iye agbọ̀n yìí ìzẹ́yẹ̀ ṣe báyìí yá ká alájà agbọ̀n ẹ̀ náà zẹ́ èmi náà zẹ́ ẹ̀ dì ọ̀nà azigo azefe aze uhi ehi oni no so wakia enje gatia enje so I will be ehi na ze o so oge esibiro ehi esibiro ehi oro de wa no eze na ze yazuwa o eze na ze yazuwa o ata mo wo kan wẹ́dẹ̀mí ló wá kí a bá gbọ́n ewu ẹ̀sẹ̀ náà ṣe yíya tó wà ó òkó rẹ̀ yíyẹ ha gbọ́n yìí dènà gbàbọ̀ góyì owó góyì ẹ̀fà góyì ẹ̀ha góyì ẹ̀nà góyì ìṣẹ́ góyì gọ́ọ̀n. Abe ni wa ni tie egena na ya o ebe do o ka kan ya atio mo teta mi a o yan ho okay ga edo kpogi ha na yo boy yo nkpogi ha ga yes easy he SCA he cool. Nkpogi ama yebo yi ai de ba wen
Mantida Oghe, Ibinosa Oghe, Etiosa Oghe, Abusoma Oghe, Amato Oghe, Osagioduba Oghe, Osunde Oghe, Efewedo Africa Oghe. Okay. Polyamu, ona we no ka oyenze. Polyamu. Okay. Easy, he say, he say, oh, Mama Yobobadi. Is there, he say, is there, he say, is there, he say, Eba ya yoba. Paul Yamabokia. My day anyway, Cadera, Adabokia, not the Bama, who are to who are fit. What if you do? Mawali Bodogi yo, what do not obey. You know. Obedo, hey, is there, hey, I was here. Is yet be, is yet be, a matter, ye na wagboy. Is yet be, and you know what, I walk bobe, and a game manner. Is yet be, like Yaka. You know Yaka, well, the man bona, tab akakabo mundiage, Nango bono dig. Wake na alabo. Ubenso ene de sio. Ayi si ege. Ayi tuta. Ayi bagbo ehien. No sege. Ebi sego Oni ezegbe. Ona. Ayi ege. No so ma gbe. Oni ezegbe. Den eyi na gbon yi. De we ya yo gbabo. Going. Okay, oh, going. Hey, going. Go. Jigbe. Kona logo. The meya yo back. Meya yo ba o nupogi ha. Okay. Easy E-N-E A-B-A is yeah. Egbe. My bad. Is yeah. Egbe. Azien. To cool. Aye, Baba. Andrea Mato Oghe. Matida Oghe. Etiosa Oghe. Efewedo Oghe. Ibinosa Oghe. Abusoma Oghe. Osagioduwa Oghe. Osunde Oghe. Polyamu. Polyamu Ogba Odeba Meo. Owe Nupogi ene. Easy in egbe egbe azin egbe izin egbe eyoko we ho izin egbe edo azedo bene ni wa yata azin egbe daga yo apo odi baba ma we ma de o mangi o wato apo ni biedo isi agwa ni wa ire ro wa igbe o emujaba ala wa ge se kusugie ati woti ani kai ro haika is that you are cool, man. Is that? Yeah, now, yeah. Is that you are? Yeah. Is that you are? Mammy, you are do what again? Eddie and do he? Uwa, yeah, do. Uwa. If you don't say go on your uwa. If you don't say go uwa. Where tell me wapa wa egbera me wa don uto me wa ni beki mama gbo wa don ya ni sego ize you wa ba yaka di agmo ananze mi ni wa na de ya we ya nze odo owu wa eyi no mu wa no wa eyi angwa lo
Izaiwa. Okay. The way you boba, you in an agmo, you know. Izaiwa. My man, I should go with Zawa. Okay, I will go you. Okay, I will go you back. Okay, I will go you. Hey, go in there. Oh, go you, sir. Go. Go. Umade de gun. Geli ola. Me you boba bo. Age o. Oye, nupogi ne. Nupogi ne me you boba. Is he, who we are. Is he, uwa. Is he, uwa. Only me you boba. I de ba me. Andra mato ogbe, abusoma ogbe, etiosa ogbe, efewedo ogbe, igbinosa ogbe, osajoduwa ogbe, osunde ogbe, poliyamu ma we de ba me o. E matida ogbe, poliyamu we dupogi ha. Nupogi ha. Is there he wa? Oh, only ma defio. Is there he wa? Uwa. Umaige uyo. Uwa. Aha. Hey. Is there he wa? Is there he uwa? Uwa don't say go. Dege. So okay can uwaro. Is there he uwa? Dege ya po. Okay, my de ba. I de ba me. Andra mato ogbe, abusoma ogbe, etiosa ogbe, efewedu ogbe, igbinosa ogbe, sajuduwa ogbe, osunde ogbe, matida ogbe. Yan sha de ba me okupo ni yan ya. Siagwa ye. Eva kan ikeku, o ya ma. Izayige. Okumen. Opedi na yare. Izabige. Izabige. Ye nagbon yi. Izabige. Ba yaka. Ize. Ana we adi agbon ananze. Ai sagbon edomu no wa. Ona we izabige. Ba yaka. Owe eze mekene anyone ye ekene abe anyone nya egi ye ewe egi na muno asagbo ewu ani na ze uwe egi eye na ze zabige igi plural ogoge no udoni na ze goyi owo okia ogoyi ba okia ogoyi ha ene goyi ene yise goyi go zabige osema paro na pe zabige osema wa na diki no so tuma nupo gene meze o be nupo gene easy ma gbe wa ni sebodia o idology ma se gbe wa se ma ga o easy igi izabe igi igi emenaze ai we buni wa yaba yo salubwa ai de baba mpogena andra mato ogbe okay etiosa ogbe efewedo ogbe abusoma ogbe sajoduwa ogbe igbinosa ogbe poliyamu ode baba o yamu de baba we se o ogbe osunde ogbe matida ogbe edo ya wa gbe fe okubo ni viedo isegwa ya de baba ko re riengbe ana kiku ọ̀padà ike
Okpada ike o. Izawa. Kobe day. Izawa. Iye sangbon yo. Iye de wezewo. Iye sangbon yi. Izawa. Eri mata be suku. Izawa. Anyone in Rowa. Why bear to tell about the Waja York Bawo? Izawa. The Waya York Bawo. Izawa. Layakai. If you're not going if you don't say go on what? I Baba don't go ahead now. We in Zawa. You know, Zawa. Okay, I'll go your wo. Okay, I'll go your va, go your ha. Go your ne, go you say. Go you say. Go your ha. Going gone. Zawa. Then man Zawa. Okay, baby. Why, Abame? Yeah, Nata. No pogi say, man. Easy, who we are. We're not going to be a year by your Izabe uwa. Izabe uwa. Oh, I like you worry. Poliamu, or Nupogia. Izawa. Oh, Mammy, Poliamu. Oh, you were down already. My agua. As a very my agua, Poliamu. When my aguani, he and I have a babanoa. Yeah, die have a year no qua. How we had die, oh, yeah, me go, I have a bayata. Izawa. Izawa. What? Mubogi Hari. Oh, no, Izawa. On the video where I ties a poliamu. Izawa. Okay. Andra Amato Ogbe, Osajoduwa Ogbe, Efigwedo Ogbe, Etiosa Ogbe, Abusowan Ogbe, Matilda Ogbe, Igbinosa Ogbe. What did you buy? What so? Shadow Sunday. Or where I hear is Izwaka. Izwa. Go. Yeah, well. Izwa. That's a boy. Izwa. Oh, we don't bear that. Agmo. Umiane. Efe. Nanazevi. Izwa ka Nazevi Odawosa. Ogbera Gbona o. Izevi Izwa ni Nazeni. Oe Odawosa. Udazi eme ya yoki. Medi ya yoki no. Ti wa kai yon fo. Izevi Izwa. Edijo boba wen wabu. Poliamu odo egbegbe nu pogiva. Izewa. Okay, owe yawo. Izewa. Izebe uwa. Yeah, iwabu. Ina zewe zebe uwa. Na ya edijo boba wen ke na mu boba wen akubo ni aya o. Edo no he no ma wakubo na do. Avera maude de ye maude de no ze no he no ya no demu no demu wakubo ni a o. Shegwa ye. Ize buwa. E ya ga si ma obo ise.
efe gberame utome aunoma atatomu ofumegbe yobo afiangbe yasimabo is uwa yakin ibani na for the nail etemenire wawese olijamu wese o ogun wa na gbe na o ama amato wese asageduwa efe wedo etiosa abusoma matida egbinosa osunde waya wawese o wa ya fe ni ma eso ni egbe o when we are na abusoma wawese o efe wedo wawese o ni wa ni wa igbe wa re ba na wawese wa lo de bama do bugie na wa ato ni maga ni wa ya ma ato wo efe ras ma bo is wawese aga ipamọ aya aga na ta na ya fe aya aga ge wa no mare ni awe ya na iye wo be ne ya ge se wa ho le ba se ba u di pin abodo ge yo ba guri pin abodo ge yo ati e yo na ya ka we Oghe do na una oye mama Oghe do na una ogba awe boya ka we ogba ekeni ma ho na sebe ni ne do na ma ye se ba nda wo ma bu sebe no keke wa ati e bu ba gbe o ahon edo wa ma o edo wa tomu o edo wa mo mu no man sara kedo ba emu na do ya fe ya won yen ya ga tomu do je ka ye pa ke bi ko re do ya ga ma o edo na no ba ye so ba mu ni ma o wa ma ni ma ere yi mu ma mi ma e wo won ni awu ya gbegbe ya se ti ma o o bi ba ko du kun ni ya o ise ọba ẹwà ìnọrẹdò ọ ìtọ ìpẹwẹ kété ẹdí ẹgà máa ń wà ìgà máa ọ yọpọ ẹwọn dúkì ọba ìlòbọ ẹfọ ise ọba àtọ ọpẹ ise ọyà wẹsẹ ọwẹ babado ọwẹ iyedo ọwẹ tẹnyado ọwẹ muhammedo ọwẹ mọkìwọdọ ọwẹ yàndó ìyàpọ yìí ó gàmẹ o àyà gò sàdúbọ rìsọọsì sàdúbọ àdé bàbá yà o ise wà bàbá ai baba bayo imaso awase ben ribata wala wa be ati eme o na be agun awo wakoyo